أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد adupe lo si odo Olorun alhamdulillah oba ti o se wa ni muslimi o na lo ba ti adupe fun an toro aleku ike aleku ike fun aswajada annabi wa muhammad ike Olorun Olorun ko ma ba annabi ati awon ra le re ati awon sahaba re ati gbogbo wa muslimi ti an tare jopa na ti annabi wa sallallahu alaihi wasallam to file ti ti o fi di ojo to je pe la yanfa'u fi imalun wala banun owo oma koni sanfani illa man ata Allah bi qalbin salim afen to pa de Olorun barikola Allah pelu okan to la ko ni bi ebo sisi ati wa ni fact an fi anu Olorun afin be Olorun ibi ti Ramadan to ku si kolon ko ka wa kun en ti o ri opin re gugun kan ti a si nibe Olorun barikola ko gba ni bada ni owo ni kokan wa kolon ko ma dalu wa laya o wala jo kan so Olorun ko wala qulun la ilaha illallah an wo odun itunu awe an wu lo kan bayi kolon koka kun en ti yo sodona la hawla wala quwwata illa billah subhanaka aki awon ameruwa ni fatusi muslim community olorun ba nikola tin fun yin se bayi aini ma se ma olorun ma kodire sodo yi bakana aki abawa loya ti olorun si won ni agbada da olorun ba likola ma je koro yan daru baba wo olopa akawon na Abu Muhammad Abu Sulaiman ati gbogbo wa pata Abu Abdul Malik so gbogbo wa ti ajo n gbaruko ti ise ara wa tori pe ki ise se Olorun kankan kaluku ni ja falija na re so nti kaluku ba si ni Oloba so Olorun ba le ka lo gbe se kankan kale tori orire wa ni so gbogbo jo ti ya ba pade Olorun na kolon ko si ni jo ti yo je do dun fe ni kankan wa la hawla wala quwwata illa billahi alazim nkan ti won ni ki a soro le lori nkan ti mu wa ta fin fi bi panu ta jeun lati bere Ramadan nkan ti mu wa to fi je wi pe ti asiko run ba to a didi a lo ki koda oye omo lasun ba a mu mara a lo ki a saluwala a bo si masalasi nkan ti mawon eyan ti won fi nko 6,800,000 naira abi 813,000 ti won fi nko le pe awon lo maka lasiko ta wa e ti n ba fe ba state lo ti awon eyan nko 8.5 million ti won ko kale ba won fe ba international lo ni aduro owo kini won arankan nti arankan na won ni awa soro le lori nkan ti mu muslimi to ba da siko leya ti christian ma wo ka won si pe won kini ni eran te je la ni to meji ti otan ti a ma so pa won ran 100,000 won ran 50,000 ah ti o ni lo ju jo meji lo kini nbele mi wa nti nbele mi wa na won ni ka soro le lori kọlọn kọ wọla ajọ kan oṣu rẹ kọ wọla kúrò láì náà ẹ náà nta fẹ sọrọ lórí kọlọn kọ káwà kún ẹ tí ó wù àyè náà àwọn èèyàn ọmọ pàtàkì ẹ tí wọn ní kọlọn ọba àlekọlá kò sí àní mọtìmílọ ní àní sí àwọn èèyàn pàlúwà ní náà kí náà wọn ní ká sọ wọn ní ká sọrọ ń pa àdìjẹnà ọrọ àdìjẹnà nǹkan tá a fẹ sọ yìí ọ̀rọ̀ tó kẹnu ni a kàn lọ bí àwọn kókókókó kọ̀ọ̀kan nínú rẹ̀ kálíbà mọ̀ yí pé gbogbo ń ta bá ń rí ní ìdojúkọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn islam tá a gbá mú yìí kéèyàn ò má jẹ́ kí òun ò kó ṣúṣú ibi tá à ń lọ gangan
ta fin se gbo nkan ta nse oni ani asoro re lori an baba wa o ma nda wa kankan won ni won na won ya ni ma nda wa kan fun nigba ti oro e ha to de so nigba to oro e ha de o ma nda wa kan yen fun won ti kosi nkan kan ti won je nu le a a mama yo a ma nda wa kan nu le pe iya ti nje mu mi ni ogbe asiko ti ogbe san re ni eto asiko so re iya ti nje mu mi na ogbe iya to nje mu mi na ogbe asiko ti ogbe san re ni eto asiko ti ogbe san re ni eto asiko ti o gbesan re ina won ni aso ki soro ojo gbere kama o sugba ninu nkan ti jo gbere kama ko sinu o na ni aljanna kolon ko si wa lo ma aljanna akoko na taban soro npa aljanna edila rawani aljannatu ogba ni an pe be ninu edi literary meaning re ogba ti gibo ta ma ntin be nu re so tori pe gbogbo kalima jim ati nun inu ede larubawa nti ma ntuma si ni nkan ti o je pe won ko fatari gbogbo nti ba yo lara jim ati nun inu ede larubawa nkan ya ri te ba ni aljanna a fojuri ogba ti girandi ta ma nti be nu re ti en ba ni jinno aljanno a fojuri oni ti an ba ni majinun le yan so nkan po la kai re mole ko je kila kai yo ise won ti ko fa la kai re won ran won ran ni se so kilo to ku jenin o lenu jamu re ni ajinna n to wa nu alaboyun jenin nu yen n to wa nu alaboyun a fojuri ni so ona ngba ta fojuri ni gbogbo ran jim non nkan te yo fojuri ni to ba ri ba ki wa ni sharia abi kini nta agbale ro pelu aljanna o na ni ile kan to je yi pe a'addaha Allah olon lo pese ile nkale lil muttaqin aw li ibadihi al mu'minin fun awon erusin re awon ti won faye won wa josi for long awon olohun pese ile fun ile yen o la npe ni aljanna ale keji ile ta nso yi aljanna yi inu hadith mu muhammad bawa alayhi rahmatullah annabi ni nigba to olohun da aljanna ta sallallahu alaihi wasallam to ko da o wa ni ki jibril lo wo leun mo ti pari e mi lo ti kota jibril wa lo o wo gbe o wa yi ka wo unu re ke ah ile ile ko se ni kaka ti o ni ko se ni kaka ti o ni ma jeran aye pelu nti a ko se be o ah Olorun ni Jibril o tun wa pada lo mo fe ko lo wo ise tawon eyan o se ti won fi leto si aye o gbogbo nkan kan na ni sa ma ni nkan te yan o se te yo fi wo be en to fe wo house of assembly yo la won kan kan ti o se en to fe di gomina yo la won igbese ti o pe en fe di president yo la won igbese ti o pe lo wo en tawon eyan o se ise ti won o se ti won fi leto sa aye o ngba Jibril to lo tọlọ bẹ torí sẹtẹ yìí ó sì tí ó fi wọ bẹ jùbìlì lù ní ẹni tí ó wọ àyè yìí ó sọ wọn kí ló dé torí pé ọlọrun ọba àlekè ọlá ànábì ní ó fati ní jannatu bíi makari ẹni tí a fi rọ kiriká àlìjánná ẹni tí ń bẹnu rẹ lọ dá ẹni tí a fi rọ kiriká rẹ bíi makari àwọn nǹkan tó kàn kọ ni tẹmí ìfẹ ṣe iṣẹ ilẹ yìí ó sì tí ó fi lẹtọ sáyé nígbà ọlọ́run tó da iná náà bó ti ẹ̀ pàfẹ́ sọ̀rọ̀ náà ṣùgbọ́n bó sì wà náà dísùn ká lè kàdélẹ̀
ayabe ko si tori pe nkan meji ti o se jadanu ni ta ba tin soro lori ri eyan ti ma gboro mo ki da ki je na lori bu ngba to lon dana na oni jibrilu to lo wo mo ti pare e ngba to de be jibrilu ni ah aye wallahi ko se ti o wo aye le iyabe po pelu gogo to pipi ale pe n to ba wo bi iya gidi ni Olorun ni pada lo wo. Nigbati Jubilee o lo wo, Olorun fa awon setting yo setting yo fi letter sibe, ah Jubilee ni bi okun. Ah yo okun. Kilo to fi so be, hun fatin nar bi shahawat. Tori pe ina inti a fi ro kirika re, lawon setting yo se free ticket ni bi shahawat. Gbogbo n temi ma nfe ni igbadun temi nfe yen gaga, o na won setting o gbe yan wo be. Idan to ba riba a je pe oro nti eni a wa so oro nkan to ka ko ni tete fe gbo won ni ka royin ile to je pe nta fi wo be nti oro emi lorun ni wallahi mo ba temi nbe lowo re bura olorun lo ni islam ni ohun lo si design re ko rorun ijoba kun ile ni a ma gba wo lati bere ja gbada tin gba yi arako yo down level ke yo mo kan ma ri pe boya star nikan lo ri ni bi kan ni o ko ni jo mo kan ra ko ni jo mo kan kan alaji daudu ma wa laga kolon ba ni salikun dada won ngba won wa ni je ta si je ta ni abi je rin je rin ti an wa si madu ni madu le arofini tefsi won wa won soro kan be won ni awon fe ka keko pelu awe ta ngba yi ke bi awe se wa yi to je yi pe Amberu Olorun ni koko ati ni gbangba pelu pe kini ibero Olorun ni ke ta ba da wa lawa nikan ta wa ninu yara wa ti o se da Olorun kankan be a de jawe yen o si ni wala ke o ke ah e wa o kaluku individual wa amanyo o me kini ma se leyan gba en to ba ya ni gba wo ni gba we ni ki se ko gbalagba ko to ma ta re ja so pe o ti ja ti o ma de mo ke a de gba pe Olorun kan be pelu wa ni koro won ni ta ba le ma se ba n lo leya o ko je ki ba ti n so Olorun ni bi awe on la wa n so ni bi igbesi aye wa yoku le yin awe ni ah malaika gan fe le ma ba bo won titi ni bi ti mani yon lagbara de tori ko se ni a ka pelu wa si wa nu le a si jeun a si lo n je nle eyan elomi wa n be pelu ti awe ba mu eyan bi secretary remote ni bigba ti yan po kaka ku ni belomi so to ba da ti le ku ma ri yo ma yi lonu yara bayi yo ma yi bo o ti le bo so le ko ma fe ra bayi ti ma wa mu na de o le ga fanu meta bayi ke yo wa won mi ara o ni ara si ni ko si ja be ni o ma wa go le gba go se pe pe agun me lo lu ko mo gba gbe ke o won correct en to wa so mo so pe a ti wa ni 5 minutes to save be ni ko so ba ni won se fe pe ra la sari ni pe ah to so eyin se se fojo eyin ni aha be ni wa se ko ade mu mara wallahi ti an ba ni olowo fowo ra oran ti an ba royin aji fun yan mo fi oba ti emi mi nbe lowo re pura ti an ba so ti e ba se pe olorun lo ni asin ran kalije ni fi ma n ba enu je pelu awon ti n lo maka ti an o je pe won tun wa lo se ranu lohun won o ni sise bo se won o se mo fi oba ti emi mi nbe lowo re pura ti eyan ba se aji ni jo merin ta ma jo marun ta ma n lo ko si opin meta na yo di negative aji ta si lo yi awon eyan mi ti an wa lati America mo ma nu won tin so pe olorun mo jo won saji mo pe umara loku ki se ko fi se pe sibe kan le pe lojo ran yan ohun mo wa umara pe umara tori umara o ni wa lanu igbo ba wo lodo si bada ṣùgbọ́n ìjọ ma èrò tó wà ní umura lọ́dún yìí ní ìsìn 2.5 million kì í ṣe ìròyìn gangan ni problem kódà kérò ọmọ pọ̀ kọjá sí kòkòrò táwọn èèyàn ra sí aájú náà ọmọ ọmọ ìnira láàrin ìjọ mẹ́rin yẹn ìjọ márùn-ún kò sí ẹni náà téèyàn wàá parí tí ó ní ẹ má tiẹ̀ tó wọ́n fẹ́ ṣe aájì bá nàbí ṣe ṣe tọ́ fẹ́ ṣe aájì ànàbí.
ni jo le ya tawo yen jeran lo ngba to nba de lowo osan abe tent bi to ba wo si to ba je pa jana bi gege lo fe se o to gba maka lo bo se juko tan ko pada sabe tent re to gba maka lo to rin se lo irin se ti mo so yen o to bi si la lupa o tumo si bi da ko so pe mo se de maka mo gboro sube o tu gboro pada si abe tent ye yo de negative ni eh ma le lomi to adijo keji jo le abai ti e te ba pade la be tent je mo se obun ara ji wallahi gbo ese yin kan mi di se ni bai ibi tin ba wo si bai elomi o wo le bai yo ti lo to nti be inu awon eyo tun ma do ni pe anise esin lele kilofa inta ran kan ni o alijanna ko da awon eyo mo so ba ni pe a e da oyin afa e so fun ke ba ji se ma ri ni mo ne se wa mo ra gba na lo ni se ni ka lu ku na ba so fun yin pe won ma sai la dada o yo ni ma de be ti bo ri wo sa ni kan i je n pe la ni janna ni pe o fati ni jannatu bil makari to wa ri ba alijanna ta n so e lil jannati asma alijanna la wo oruko kaluku wa na loko so ba si wa elomi njo won bi rasida won so won kilo kire omo bori ola o kinu alijanna alijanna o ni pile oko to je pa ya nu qurani opo ni lori sugbon ninu awon oko re ti man je ama je daru salam daru salam ile ola olon lo na alquran ki lo lohun lahu daru salam inda rabbi ino sura wo no ino sura al-an'am aya kilo 127 to ara won ti an kon kale olon ni daru salam inda rabbi se ara won olugbagbo ododo lahum daru salam ile ola daru salam ile ola ile ike en be fun won en da rabbihim lodo won olohun oba won so o mi pe ninu ko tali janna je ni kini o daru salam ninu ko tin je o na ni daru al khuldi daru al khuldi ama je le pere olohun ni ninu suratu hud olohun ni en to won o fun won ato on gairu majdud in aya mi olohun ni inna hadha la rizquna ma lahu min nafad inna hadha la rizquna ma lahu min nafad olohun ni se ri en ta fe pese fa won o ma aljanna ta fe pese fun won nkan gbere ni o ebun gbere ti o ni ja ato on gairu majzu inu oruko re ti alijanna je ona ni daru li maqam ile bi te yan ma gbe ile bi te yan gbe o ko re di melu bayi a ma so po di merin tori po ori ki la won yoku alijanna gangan ni oruko so o ti di merin ba daru maqo olon so fa na lu qur'an kari Inna rabbana laghafurun shakur. Olorun nigba ta ma aljanna ba wa aljannata. Nti won ma so bolorun ni pe alhamdulillah. Azaba anil hazan. Gbogbo eyin tolorun ni se obe ewo oba to je pe nlomu banu je ko tora ti ri awon agbese kan koja ni waju olorun lalikiama ti kaluku omo bi ororo oja si.
ti kaluku ti wa nwaju olodun de bi pe anabi ni ta ba du nwaju olodun ni jona a koko du ti olodun o ni dajo ti kaluku o wa nurun de bi pe omo niyan gan ma so pe e wa arina min hada al maqam olodun ti e ti won ni simi bi du ta du yi wa dajo wala ila na koda ko je pe ni la nlo se pe gba ti ni ra ba po a ro ba ti oni adu gbo yen si wa nurun ni owo omo luade ti o sa so lara eni kaka so gbo awon igbese stages to ti lo ta ti re koja ati gba fara sira ti koja ati gba gbo e koja te ya ba wa seru e kalijanata ama alijana o ma so pe ah alhamdulillahi alladhi adhaba anna alhazan inna rabbana la ghafurun Oni ah Olorun adupe fun o gbogbo eyin ti eni se o oba to mu banuje ko o gbe banuje ko fun abai ah Olorun oba wa oba alaforije ni o tara agama pe ese wa opo sugbo ofa nu gba wa mo je pe inu nkan ta so ni pe awon sewo la se ta fi leto sayo kilo ga se ta fi leto sayo ke ah oba alaforije ni o tori njona annabi sallallahu alaihi wasallam ina hadith abi hurairah annabi ni la yadkhulu ahadun aljanna illa an yataghammadahu allahu bi rahmatihi ani keni koni leto lati wo aljanna ti wa so pe lagba jai bi amalihi ti o wa fi se re wole pe lagba ja de dogba jama ah irun to pe de kusi wa ba le to le yewo aljanna ni opas anabi ni o se da kaka ti o pass iwaju olodun ti o wa je pe se re to pe wa awe re to pe wa zakat re to pe wa haji re to pe wa ibere olodun re to pe wa gbogbo se lore re ni o wa gbe wa lije na ko se ni na aya fun pe kolohun o fi anukun kolohun ko se kini o ko fa anukun anu olodun loku awon sabe wa wo ke akela an se wa lati to ba je yin pe o wa ni wala anta ya rasulullah anabi se iwo na se ti anu olorun na oba kun kuwo na se iwo na o le wali janna e ma oba anabi se train awon sabi ko training won ni training bi pe o ti de ori won manu agolo dara o bi awon se o seru won ti baye awon eyan je ti won ni le bere awon se o se wa ta won bi di yen won fe so wa di christian e ma christian awon christian oga mi kan mo soro oga mi lana ni gate ni gate ni bi wasta lo ni gate lana yi pe james arin loye la ma pe ngba ta wale sa oke o ma kan ti bi koda awa gan ma nbe lo nko mu ti ko to wa ko wa se to ba ti mu ogogoro yo to ba ti mu ti ah ogo ma flow la kan ti yo ma dale ni yo ma pariwo te ti kan oga ti gba pe so ti o ba ti mo nkan ko ni discharge da mo si je pe kiriru le ni na o ye ma mo nkan ti o ba mo so e ya foju e lo fa wo se nto fo ti ju awo lo yo ma discharge o ga yen ki mo so do na lori no rara oro kan fe fi oro ga nse re ni lori o fe so wa di eni ti e ha ta ni ma bere bere o ga ni oga oga nko wa o wa mu example wa ni bi non profit making organization awon awon ajo to je pe ki se pe a fe jire ni a fi kora won jo mi ru ki loruko cooperative wa atakuwa so gugu awon bi cooperative nkan kan ba won muslim community ki se oro ire pe a fe je ta ba se business ni muslim community so ere ta ba n di a fe fi benefit egbe ni ki se pe enikan to yato si mo raja ni 20 naira mo tan 30 naira rara ki se yun so o wa fe makoju wa o wa ni mosque inu we o na lo kwanda to o wa ni like mosque church ngba ti wa nko wa o wa ni epa church re oni church is profit making organization oni profit oriented lawa only I'm a Christian sugar I cannot practice Islam
But the son and nano. What you is you. Ogani, I love Islam, but I cannot do it. Or I met one Afa at Ire Polytechnic. That Afa made me love Islam. We gave him our Dakoyo. But our fun Afa, hello, donor. Low your coffee, say furniture, library. Only he spent the money and he returned the remaining. Only I personally, I cannot do it. Ba mi yo satani ton da dadi lagbaja lamu ohun ba de ni satani wa lara re so en ti awon se o se na be ka danu wallahi ni bi aye awon eyan ta de laye ta nlo yi ti afa awon to ba so yin pe olohun ko exist won ni ah baba ni kini kan won lo mo won ti ni ko so olohun awon yo gba ti ba se be n ta ba mo na esin ta afa yin o si so to je ko se ni kankan to so saaju nugo baba ba se o ka ma lu dini le adabi mo so baba ma du so abalaje ke so baba ki o so ah gugu baba baba bayi abalamu ni gba won so ene ko so iteta ti ma anabi ati abakiri wa nu koto ke o si change e lo se ko oruka ke awon ko ma ka o tun ma ni ah baba wa fi ma ha ah iyan o kin ne li le wa ni loju ogun kan ta baba wa fi ma mu awon kini wale laye john ti e ma lo boya ni awon oni kini nlo fa awon muridi won ti a ti fi di opolo won male anabi o train awon sabi ba e ma tanabi le nikan ko ni wali janna aya fi kolon won o fi anukun ki si owo re ni kan sabi ni aran kola eyin na ko sa anabi ni wala ana emi go le wali janna illa an yatagammadani allah bi rahmatihi afi kolon won tu fa anu re kun fun mi tanabi ba so ba to je pe lowo awon sewu ni e ti bere loni se wo so pe ah awon sewu gege ni ticket alije na lowo ta wa aka mo be se sewu kan lona bi ti mo na wa si ta wa tin lo na lomi ta lo na ya na madina mo na gugu e ta lo ba sewu kan popular nbe ndo to ku mo be se sewu kan wa nbe to je pe ta wa ti de academy ta lo na lo so go laarin bi bridge meje to wa nbe on taba ya wole lona se wo bi ti se wo npe o na ti ku ma wa ka ki ba te ba bi gogun le ri yo down tori se wo yen se wo o ya were ba de gan were gidi ni o wallahi azim ti awon oro buruku ti man ti enu re jade ah ba ti ma tun so mi ni nsin o le se si ka mole ko tu fi ya je tori mo mo pe yo npade olon o si ku o ke yo ma so pe ki le nderu na ba wa si olon go wo na baba so ke o so ni o ki se pe kini o ki won o ma yo so o awon tin ba so tin mo be ti ara gbo ni o mo ti wa mi kan ri ta lo spy lodun na to so ni ben bayin ba ti olorun ba ni ti eyin to lo n ba lo n yowo loro wa ko yowo keyin baba te joko ke sa ma so pe se ma mo wa nbe bayin do to so keyin yo sa ma ti pada leyin sewu were ti ma n so ona nigba won se sewu ka lona ona ki lo ruko re lona ti mo ti ju e ma wa lo nuri ta pirin moran yan pada so na odinjo o pada ma sewu ti ma n so nigba won fe sin sewu buku ti mo ni oro alasoja san ni o wa ti be o ni e gbe ru nsi ba n bi sare won fe gbe sewu sinu sare
oni ha mo ko saki mo nkara ti nakir awon ti ma nbere bere lowo funu sare mo ti saki mo wa bere nkan lowo se o o ja mi je je o o ti saki mo fun sak letter so ina mo ri o ti dun Allahu Akbar mo to pariwo so anabi ni emi go le wali janna tanu bi ba so yi pe o se a ma fi mi we emi o wali janna t'olohun ba le ko lati so bayi anabi o e le re nikan ko ma gberaga ko ni sali janna awu t'olohun ti pari le te wa ni se o lagbaja so pe mo ti ma bi mo nlo wa lai ko se ni rinu awon sahaba to so ba rin to de so fun won e man ti awon asan kunu sahabi tin so ni jo ti wahala sele ti anabi pin nkan to wa fun awon ara Makkah ni nkan ju awon ara Madina lo awon ara Madina wa gbe nkan se mi pe ah anabi na ma awon eyan ti e kini kan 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 ah ilu wa ne si wa o awon lagban lalejo awon la nse bayo awon la nse gba awon la nsa wo kini kan so ilu we se ilu bi te tin jagun tele o tori pa anabi wonu ru yi kaluku an se mi tin le yi won soro anabi se ni gba won lele se ba wa lagbo odo se ni ma se gba shaitan ti de asanu wa ni ah a tin soro eyin bayo oya e ko gbo ehonu yin jo won wa ko jo oni emi o so lori en lo so wa anabi ibi ti mo fe lo be ni pe o wa n so daada tawon tawon je an so ri in ko rin wa anabi pe anabi ki se pa fe si le gun sugbon kini iru aloju ni o fo to alemi iyan ni wa ah adon loju ogun yi ni awon ara maka lo gbo nkan to po fun kini keke kan owa ni anabi ma gbo a si le gbo kama ro dadi na bi badiri nigba ta lo oju ogo badiri ta de so mo pe n tolorun so fun ani wi pe imalu ala badiri ma si tun eyin te lo jagun badiri e ma se n to ba wu yin nu ese n to ba wu yin ni ese fa inna mawidakum lil janna afa imaku yin afa imaku lil janna asan bunu sabiti ni ijo ore nikan nu wa ko ma kirun ma latayin gba na an kirun lo ton bo lan se fun alade on to so bo lan so pa wali janna o mi pe baba la ki run gan ma o le so ma pe in to ba wa ni ka se ton ti be an jo saka an si gba an sa wo a ti tori ade un yen ka wa logun mi sele kala ni lo sa wa lo e ko wa ride n ru ko get point mo fe lo nbe point mo fe lo nbe ni pe o ke won muslimi gidi yo wa bainal khawf war raja ke aye bi n ba dibe tolorun ba ni o leto si nko ta lo fe mo lon si te ba ti wa nti fo bu kekene awa to lon ti gbeju re e aye ayin o wa so la ni aye nge wule seto fun ba ma du olon ba ni ke won nba ta won kan so pe won ti gberun fa won awon afa won so lo lori awa ni e ma ba won jiyan se wo to ba nlo lon ti gberun fun e ni ah be ni o agba ko lon ti gberun fun o ti gbali janna le ile be ni wa janna ma o nba to ti e ma kiro ma o ti so pe na le nlo nu so e ma wule ba jiyan pe bo se gbali bi ase gberun fun ati ani won ma ki ma o be na won gbali janna fun pe won ni wo be ma daru wulade ake olohun o mu banu je ko fa alladhi adhaba anna alhasan inna rabbana lagafurun shakur moya wo ba to je pe wo lo wa se aye bugbe fun wa ile ile gbe ibi ta ma gbe 30 ni citizen ti won ni so bayi so mo nlu mo ibi ta fe lonu inu re ninu oruko re bere lati da ko be marun bo lati janna o ti je marun ninu oruko re o na ni jannatul ma'wa ogba bi ta ma seri si te yo ma tu gbe be lo gbere olodun ni indaha jannatul ma'wa inu suratul najm aya 15 olodun ni ah nibi igi ta nso yi ibe ni jannatul ma'wa wa jannatul ma'wa al janna ti gbogbo eyin olugbagbo ododo seri wa ba te ma gbe be a je pe no ko re ni
jannatu al-ma'wa inu re ni jannatu adin inu suratu maryam aya 61 olon pe ni jannatu le jannatu adin jannatu adin allati wa'ada ar-rahmanu 'ibadahu bil ghaib innahu kana wa'duhu matiya olon ni ehba antuka jannati adin allati wa'ada ar-rahmanu 'ibadahu olon ni aljanna adin awon afa no ko aljanna kan ko awon afa ke gba ipe adin niye gbogbo aljanna na ni jere ebi ti en pese ile fun yan lati ma pe olon ni aljanna adin niye lemi olon ti mo sade fun yin eh bil goye pelu koko n te foju ri ni o ka na wa du matiya olon lade mi olon matiya enbo e ade mi olon enbo ti o sele e ma fara dalaye njo kan opin oba ye o ke wa lo so eru yin ka bi ile gbere te ma gbe lo eh eh kin da ko kan si o ma nje darul hayawan toro ko re po lo bi tasin iman gedaru li hayawan kini tuma hayawan ile semi te mane hayawan eni tin semi ile semi bere to je pe ye ku nbe daru li hayawan olon ni kilo olon wi wa ma hadhihi hayatu dunya illa lahu wa la'ibun olon ni se ri isemi aye lahawon ere laseni ere afagbase kagbalagbo ma wo bo chesi nkenken awon lawunu so ah wala goma ta drafti sikun le ka ki adugbo so olodun ni te gbe ali aye n to jenu wala eri afomade se ni eh wa inna daral akhirati layal hayawan olodun ni se ri le torun layal hayawan oni le se mi bere to wa je pa won yin ba mo ni gbogbo n te ri ke je laye ikaluko joka ibi ta e ti ni ku ma o ni bi ta n so ka ko lori oruko tori pe asiko ta ni o kere die aha an se pari tafsiri madu emi sin chama no committee tafsir ka lo si bi aljanna awon afani igbawo si won ma nsile kun re le abi won ise seri le ko aljanna won ma nsi ki se kan lodun se pe ati ma hadith ni pa nabi so fun awi pe to ma dinu ramadan bayi olodun won ni won lo ti gbo le kun na la ki won osile kun aljanna le sangbe te yan mo po ni pe to ba deyin ramadan won o ti le kun aljanna won o si le kun na le iye automatically ba won ile kun aljanna wule mo wa titi pa ni sugbon won ma nsile meji lo se won ma nsile kun yi ile le meji lo se hadisi ti mo fe so yi o wa no so yi muslim ma si pada si be sugbon ki koko ka na anabi ni tuftahu abwabu aljanna fi yawm al-ithnain wa yawm al-khamis gugu jo tose ati jo monday anabi ni won man sile kun aljanna le mo sile kun le Olorun wa yughfaru se pe in ta fe lo nibe ni pe won sile kun aljanna le ni gbogbo ojo monday ati thursday sugbe ki kadisi yen dele anabi wa ni wa yughfaru ti an ba ti sile won wa ma saforijin fun likulli abudin muslimin a ko rire
won ma safuri jese pe lagbaja Sulaiman Ibrahim ni jo ma si jo ma de le pe e se alu jugo kuru ba eyin na da kwara yin so wa ni gbogbo ese to se lati jo Friday to fi di jo Monday e fori eji to tun di jo Thursday Olorun ni gbogbo ese to se lati Monday tabi lati Tuesday to fi di jo Thursday e fori reje sugbon nabi ni ta ni o jere aforijun maje mo kana nabi file tolorun ba jo wa bi maje mo wala oko rire li kulli abudin muslimin la yushriku billahi shay'a fu gbogbo eru kankan to ba je muslimi ti en wa wonu ese ti an lo se won o ba e bo nbe olohun ne ba nforije ibe ebo na wa la o en ti o la ku nbi ebo kuna ibi ta na bi beru ebo de anabi o ma ni iwo na allahumma inni as'aluka an ushrika bika shay'an a'lamuhu wa nastaghfiruka lima la a'lamuhu nibi toro e bo lagbara lemi an bi de ke iwo olon inni a'udhu bika iwo olon mo fi o wa so min an ushrika bika shay'an a'lamuhu nipa pe ki moro ko pelu wo olon pelu nkeke ti mo mayi ke bo ni ki n wa se wa astaghfiruka mo tun wa n fi o wa so lima la a'lamuhu ko n bi nti imo sugbon mo lo oro lupe bo ni temi gun mo ma oro enu mi nbe to je bo e ra je jeun o se n fe bo ni aje ota o aso n gate lana ngba mo sadu an gate lana pe gbogbo àwọn tá a dúró yìí kọ́ náà ba lè kọlá kọ́ má jẹ́ ara jíjẹ ohun ẹnu àwọn èèyàn wúwo àwọn èèyàn dákẹ́ lọ rí lábẹ́ tẹ́ǹtì àwọn ará náà sọ pàtì tó jẹ́ kó wọn ò lè má kíra pé apọ̀ ọrọ̀ ajé wọn ni ọlọ́run tó ṣe alọ́ta ajé làwọn èèyàn bá dákẹ́ ṣé ogun náà gbá kọ́kọ́ lọ má jẹ́ ara jíjẹ ohun àwọn ẹlẹ́yàgùn ò lè ṣàdúrà wọn ò lè ṣàmì imọ ni àwọn ẹlẹ́yàgùn ò gbé òòsà ni ń jáde yóò bá báyìí pé òòsà tó wà ní ìjáde owó òun lajé tí a tó owó ẹyọ mọ́ máa bẹ lọ́n kọ́ lọ́n di orówó ni má sọ pé ọ̀rọ̀ ajé jẹun orí ibú lajé kò ní dá abájé ọ̀tá ajé lèmi tí ọba wa fẹ́ jọ̀rẹ̀ ajé máa jọ̀rẹ̀ ajé lọ ọlọ́run ni wà máa ń yẹ fún mi tọ̀ gold wà yóò mìn bí là fákọ̀dì sẹ́pù sàkàbìlì orí wa ti ní gbósìkọ̀ là ń fi sọ ọmọ là tọ́ ọba ti lè jẹ́ ọ̀tá ajé ọ̀gbà láìláyà làwọ̀ kí ni túmọ̀ láìláyà làwọ̀ láìláha náfúyù nìyẹn kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí gbogbo ntí ẹ má fi sí ìcháàjì nǹkan kọ̀ọ̀kan ọba ni wọn náà òòsà tó wà ní ìcháàjì owó ni ọlọ́run mọ́ gbé dànù òun kọ́ ló wà ní ìcháàjì owó ọlọ́run wọ́n ló wà ní ìcháàjì owó tọ́ ọba takò wà má yẹ fún mi tọ̀ kú ti nìyẹn wà yóò mi mi là tọ́ ọlọ́run gbọ́ ìlàlá ìtumọ̀ ìlàlá ọ̀nà ọ̀wá gbà pé kò sóòsà kankan tó wà ní ìcháàjì owó yorùbá ló gbà pé ajé ló wà ní ìcháàjì owó ẹ kú ọrọ̀ ajé ẹ̀yìn lẹ́yìn náà ń sọ ara ajé jẹun o ajé ọ̀wá o ṣe ń pọ̀rọ̀ ẹ̀bọ ni àbí kọ́ ya máa tọrọ pé wà á tẹ̀kì fírúká lima la àlámù hù pẹ̀lú wọn lè má kọ́ ọkùnrin tí wọ́n forí jì torí má nìyẹn gbọ́ òtún pé báwọn ní kékeré á ní níta báwọn àbáwọn ajé ti ń sọnù sí bájé lajé jẹ ṣọ́ mọ̀ pé òòsà kan ń bẹ nílé ìfẹ̀ tí ń sìn òòsà ajé wọ́n gbà pé ló wà ní ìcháàjì owó náà se kọlọ kọ ase alọta aje bẹẹ abikọ ma se alọta aje ẹyin alẹ sọrọ kọ se alọta aje kọ wa se alọrẹ ọlọrun kọlọ kọ ma jẹ ara jẹ jẹun kọ wa fọ alubarika si ta si ko fọ alowo ko fọ alarisi kí atọdọ rẹ ẹlòmí ń gbà mọ ní kọ́ mọ́jà ara jẹjẹ owó ká imáni mi ò tí ì gbé kínní náà ajé mọ̀ ni ó sì tún rò wà láìpò ní dáa bá jẹ
a jo sori buri abe be ra jeje Allahu akbar alhamdulillah awon yan ti lawon owo ni ma wa owo to ma n waje ma waje ki e lo pa dola la lika ma oran pe a jo sari ki la ba de beje liman la yushriku bi shay'a e ti o ba ti mu rukun ko mo lo won wa ni won ma e wa ma gbo o tun ku o maje ma akoko nu o ti won fi ma fori de yan ni mande toze e je ja take note e o mo ni anabi da ko maje mo meji nbe tori mo le gbagbe lo tin fe so nisin nigba ta ba nso awon setas setas wa ni je na la ba ko da ko e kini ka akoko e soro na ke ya ma mo ru ko mo lohun anabi wa ni illa aya to fi eni ti won o ni forije to lohun ni ero e ma koko re se na te forije o rajulu bainahu wa baina ahadin shahna ona ni enika oma niyaka ti gbemi si omi oto todo wa laarin ohun atenikan won jo nbara won ja se ti se temi olohun lagbaja ti lagbaja won jo se tele tele won tin ja won o bara won soro ma e yo se won awon meji dile e gboro e mo ka won kun en te fori din o sugbon lo wa ti meje mu si ja pe e maleka anziru adaini hatta yastalaha e ma ba n ba won ko pa ma ni awon nise won la fori din le sugbon e ma ba n ba won ko pa ma ti ti won o fi lo satunse njo won ba satunse ba n ko pada fun ah ni ro po e pe mi ye iwo to sin ba yan ja nisin lo ni wallahi ko ni pari ma iwo na ra fori din ma olu ko se to le so ani kirama o lo ti tanu seri ile wa ibi ta so pe order ro aise ka le nbe ma ile yin order o wo nu leyin la lika ma boya nu leyin lo be wo e ma be wa li janna olohun ni e ma ba an kojo hatta yastaliha won ba ri pari ti an fi ku lo ba tan won ba ri pari o fi hàn pé o bá ti ẹ̀ ń bá yẹn jà tí kanáà ọdọ́ ma ti fẹ́ dé yà tètè parí ẹ̀ pé ọ̀dà náà torí pé àti ẹ̀hàn káwọn àwọn èèyàn máa ń gbọ̀n nǹkan yìí pé kò sí wàhálà tẹ́bí àti ẹ̀kẹ́ bá ní misunderstanding níjọ tuesday mà jẹ́ kí misunderstanding ọ̀ wà ní wẹ́ẹ̀sì kọ́kànlẹ̀ mà ẹ̀ ń parí ẹ̀ ẹ̀ sàlámà sí so kó tí ẹ̀ máa fi hàn kẹ́ gbogbo ẹni tí bá ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ o yìí máa gbogbo pé àwọn olówó ti bọ́ sínú fáìlì wọ̀ sáàmójúkọ ọmọ báyẹn jàlọ láyé jẹ àwọn olówó ti bọ́ sínú fáìlì mi láàrin ibẹ̀ mọ̀ sàmójúkọ kọ́ sàmójúkọ kó sẹ́tọ̀ lẹ́yìn lọ́ba tán ìníwọ́ náà fi wà náà tí wọ́n máa forí ẹsẹ̀ jì tọ́ ọ bá fẹ́ wọlé tá à ń sọ̀rọ̀ rẹ̀ nínú àwọn agbègbè tá a sọ̀rọ̀ bá nínú àwọn nǹkan míì tá a sọ lórí ọ̀rọ̀ àlìjẹ́nà ọgbà yìí a fẹ́ mọ àwọn wo ni alùlìjẹ́nà àwọn olómọ àlìjẹ́nà kẹ àyàtọ̀ sọ́pọ̀ ní alùkùránì ọ̀pọ̀ gan ni o tí mi ń ròyìn pé ọmọ àlìjẹ́nà ọmọ àlìjẹ́nà ni ṣùgbọ́n ẹjẹ́ lọ sí sùrọ̀tọ̀ alìmùrọ̀ àyà 133 sí 136 kákà fi yàn èmi ìta bá fẹ́ máa fi kún àmọ́ tí bọ̀ ní àárín a fẹ́ mọ ọmọ àlìjẹ́nà. Ọlọ́run ròyìn wọn nínú sùúrà ọlọ́run ròyìn wọn náà láwọn àyè mi ò ṣùgbọ́n wọn pọ̀ gan torí pé gbogbo wàhálà tá à ń ṣe pọ́ǹtì kan bẹ kí n tó lọ tá a gbọ́dọ̀ clear àwọn kan ń bẹ inú òròrí burúkú tó wà láyé tá a wà ní pé èwo ní kẹ́ máa lẹ́yìn sínú torí pé ẹ fẹ́ wà lìjẹ̀ náà ara òun ò sínú torí kọ́ wọn wọ̀ náà òun ò sí sínú torí àlìjẹ̀ náà sọ́nà òun ò tó pàṣẹ ni àìtọ́ máa ránṣẹ́ ni lọ́ọ́ rà kà wá kájọ jẹ́ ṣe àpẹ́ yìí ó wò pé ọ̀gá imani nu wàhálà imani orí ibu ni kí ọmọ ní tí ẹ bá jù sí yàn bá wọn ló jẹ pé ètò ẹjẹ ká lẹkọọ islam ní máa ń dùn wájẹ pé àwa mùsùlùmí ọmọbìnrin kan wà lórí tiktok ìmúkọ rẹ ṣùgbọ́n wọn bá pàdé lórí facebook wọn ó gé kíní tiktok rẹ wọn sẹ́ndì ẹ tó ní gbogbo kí ó tó nǹkọ
n lo nti gbagbe sugbon o le gbagbe awon ori kanu fa wa ki o ale ma lo yin dakun mo o mo pelebe kan bayi anjo o ti ma joba je ma eh o mo dada okay to o wa soro kan ti mo wo si lale ara na ko ni o wa ni o ni mo ka ba kare lori Facebook o wa ni in ta nso ni o eyin awa muslimi e ka ka won mo wa leko esin o ni ni e fi ko won lo nkan mo ro pora ke o die ni ti e o ni ohun lori kini pastor kan ke pastor yen wa so pe ohun challenge eyin muslimi ala yin ebo eyin o sakan ni je be bi pe o sakan ni je ala bi pe olosa bere si ni ba olohun je olohun wa wo comment olohun wa wo awon omo muslimi ti won comment pe awon na wo pe wo ni alapara alaparun gogo gba pe elomi si o le ge kan si so me pe ah pe o dupe ti pastor yi ti e la won loju ohun se tan ohun fi islam le oni ngo je pe awon omo oni eyan afa wa e e ka won yan leko esin e ma salayo re si fun asalatu ti an pe o na ni dia to se topo o but o sa tori pe aye ehun o le tade ni koko won gba tan je ba tori esin to ko oye ko ye lo na bo mi ni sugbo ye lo be pe ori esi to straight bo je pa won fa won na ni da ogun kan won ko yan le ko kankan gbogbo tefsi won je se nu awe yi e le ri eko be ro lo kankan be lawon afa won ko se eko be ro na afi pe won ani han tun so pe wala woni alhamdulillah rabbil alamin woni e woni ke ma so pe rabbil alamin woni woni madu yen ko sin be awon te judi tira won mu na sema okay ibero olohun wo ta gbo wa si an baba tana temi o wa riri ibero olohun wo la gbo mo dupe n to ti wa nle ka ma wo lo in ti mo fe lo nbe ni pe irori bayen agbodo ni dan leko ta ba n pe wa si ti ba si nu ramadan bayi awon eyan mo joko kale ki se nu ramadan nikan ni agbo asi bi ani ewo ni ta ma si sister kini ma si na sister kini wa si awon obi je ma si awon obi ni wa kini o ko de ma pe so te ma sa lo si program awon obi so program awon obi o ni si orohoro ni elomi n je woman for di kini pe yo ma pe ta wo ki ati n se high body si 30 years ni eh o ka bo e question wo lo ni ma islam won ma n ko ni wahala la wa se laye lori oro esin kaliba lo sin mi lorun te ba ni ruro ni ba ni isin opolopo gba wole pe ah imani ni o eh emi na mo n se lohun tori pe olohun to pase wo ba ni ruro ni ba koda alijana nkan leto si o gbugbu awon anabi olohun pata olohun ni awon anabi olohun ta n so yi yedi runa na rogoba wa rahaba won bi awon olohun won te lase wa nitori kini o won ran kaka e wa won si n beru ya wa to ba wa lo ni mani ju anabi olohun lo o ti jabonu wallahi in ta bi gawe mo fọlọrun se leri ti o ba si ora lije na be a ni gba o olohun aran kalije na olohun ni gbogbo ta n se aran kalije na olohun ni ko easy to ba ni imani ti e oju ta wa anabi olohun lo aye bi ti awon anabi olohun wa o ni sibe ibo mi duro awon ni imani ba wa lo wa lo mo ro ko ti ye bayi an wala ta n se a fe ti olohun a fe bo a fe ri kere e la fi se wala aya wasari'u ila maghfiratin Olorun ni wasariru eyin muslimi te fe wa aljanna e ma salapa ntete wasariru ila maghfirati min rabbikum qadmanuka wasariru Olorun ni e ma salapa ntete e ma tete ila maghfirati min rabbikum lo si bi aforijo oba to da yin wajannatin 'arduha as-samaa
السماوات والأرض أعدت للمتقين. Ọlọ́run ni ẹ máa sára pàtẹ́tẹ́ lọ síbi àforíjìn Ọlọ́run ẹ máa wá àforíjìn rẹ̀ ẹ máa wá pé àforíjìn Ọlọ́run ẹ ti máa lọ bẹ̀ wà jannati àti bí àlìjẹ̀nẹ̀ kẹ́ tó jẹ́ wípé àlìjẹ̀nẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ardua ìbú rẹ̀ samawati wal ard déédéé sánmà méjèèje àti ilẹ̀ méjèèje ni ìbú rẹ̀ nìkan Boye mo ti an pe ni sama mejeje ati le mejeje sama kini si sama keji irin 500 years la na bi pe fe se to ba le sare gugun ta fe ma so nkan ti o fe ma takola kai re ni tori pa le jena ta fe so yi fi ha ma la aynu ra'at wala udnu sami'at wala khatara ala bali ahadin min al bashar in te ti ogbori toju oriri teyin o ne imagine ti an ba nso nkan fun yen ni pa tolo ta wa fi tala ile aye ta fi compare ori eyan ope ni in to ko ba won yen kan nu won lo lo ma na birin lo gba irun wa o mu wonu sama lo e wa jiyan pe ah won na ma na birin lati makkah lo si kudus to je pe teyan ba lo irin odidi osu kan ni la lo osu kan ni labo lati kudus won wa mu lo nu sama lo lo ah o wa ni la ni alesa ro tani an lo mu lo olohun se da won lo mu lo ni se da lo mu lo nkan ti agbara ti won pe o rorun laarin se du npare ni lodo olohun to ba wa njiyan so ba to fi la kai si oyinbo lori ti an wa nsi gbogbo nti an se fun wa to de ma times nkan pa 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 information 100 years seyin o be lowo gogu yo kan ro mi bayi fu yo si gbe wa o ti gbe oro aimo yo do wa laarin ko kan ro lu bayi so ba to fi la kan sori eda re tin lo nso pe ko ni se nkan laarin sejun pade iro po po nti mo so yi o ba to fi la kan ta ma add calculator 3 plus 7 plus 8 plus kinika 700 kinika kinika o si ta isi ko to o si gbe jade pion a se boye kokko ma duro ni ko ma oke tiri 1 2 3 7 pe o ti poju la kai lo de bi si ori awon kan gugu formation wa won de ngba won fa ni bfn ko de pa ko mara won bo e ma jiyan salika ma olodun ti gba won apere tayo wa fun to ni bo ni wo bo ni wo se siro re won de ni ote kalasan ika to ote yen o de gbele kini ba yo de gori re jaje la to kede le ika lote won de te man travel out to ba ti gbe kasira yo gbe jade bayi ni won ri ni pe se woni ika wa yo de papo oba to se ika kaluko papo ko si ila yen yato sira won e wa duro ero o wa se ti ila yato bo le bo se discover re ti bi pe olohun fa gbara kan si bi oba ti wa n fohun yin ni la ka eleyan ni o wa lohun o se nkan lalikama abi ko ni ile kan be lalijanna bo se ri ni ko mo ni aso si le rorun be so le rorun be pe nu nkan ilasan ila kaluku yato sira won ni kan ti o dubai lo ti kaluku o si pa ko mara won baba ato mo won o le jo lu kan kan ibeji ti ado bi an papo won o le jo lu kan kan Allahu Akbar. Afani wa qudratullahi fawqa shaqqi wa tuhum hatta balagita samaha. No, o nso yi pe kinina. Nba ti nso ro npa isro wa ni miraj. Oni wa qudratullahi fawqa shaqqi wa tuhum. Wa tuhum. So qudratullah agbara Olorun. Ajisu re mo ranti ranti so diru. So oni qudratullah agbara Olorun fawqa shaqqi wa tuhum o koja ta o ma se ye meji tabi to ma ka fi pe so si rorun Olorun lo ma na bi wonu sama lo omude kini omude keji gugu orin ajo sama kini si keji 500 years ikeji si keta 500 years fesi to ba le sare la na bi pe o nti o fi ni iketa si kerin ikerin si karun ikefa si keje ikeje si kejo abi sama meje mani ile the same thing na ko wa ni alijanna kan be ti a ba wa pa gbogbo sama mejeje ati le mejeje papo o ni oro re abi ibu re ardu ardu as-samawati wal ard
أعدت للمتقين الله ni mo pese re le lil muttaqin fun awon ti an pa yo olon ni o ayon olubero olon ni o ta wa olubero olon o na alladhina yunfiquna fis-sarai wat-dharai nabi amaye ba ro ma tutu mo olubero olon olon wa fe tu nibi sawon kan mi ninu awon se ti o gbe wa aljanna olon wa ni a ile ti mo ni mo pese le fa awon olubero olon in ka akoko to lon ko da ko wallahi te ma so fun kekilo fira aljanna owo je number 1 ko sa je nbe o ki sa je lo bi wo owo alladhina yunfiquna bis-sarai wad-dharra olon ni awon ti en na owo won yunfiku ki wa so won nikan gbogbo n temi olon fun won tori pe ki so won nikan olon ma fun yan bo se la kai in lo si bi tolon alafia in lo si bi tolon sugbo wo lokan joga re ni alladhina yunfiquna amwalahum abi alladhina yunfiquna bis-sarai awon ti en ma na fi sarro nigbati ara de won wa dorro ati gbatara ni won won eku osigba keke gbogbo ojo to be won na ni nka koko no al infaq fi sabilillah kama na usujo na tolo ini o je yan leto si be won ti en ba pepe tolon ko e jara si tolon esu ni o ma deru bo pe o je ma na yo ma tan wallahi ade won olon ni pe ti yan ba na yo ma po si ni yo ma po si kese pe a lowo lo kaluku n fi calculation ogbo ori wa la bi sai ni pe tin ba ile na koja bayi yo je mi o tin ba le se bayi o ye ka fi ka fi la kai kun o alaji sa kidele ko lon ba ni sale kun daada won won la won atari si ko lajo ko se papo lukun pa pe ma ti n ko se awon mo bi ti ti n ko se won ni bo ti wa lo ma se oni o ti ma pe to ba ti ro ma se egbe re to dori kodo kolo lo iya lo lo ko lo ma ko se so ina ko se o ma se mi o ke lo lo la re yo a ma bere lu so ko pe o ti je ni ba ni be ni yo a ko yo lo je pe e je ba n tan je fun yin ma fun yin lowo lola o ma se o tun ma gba won je ati igba ti o ti ni ni o ma fi ni yen ti wa fun igbo ni tan ko ma la to wo ko nkan na ni ki je pele meni ko e mo ore eyan se ya ba pelo nka ja ni o gule in to ni ke so na bo bo ni o ma se bi eru o le ni o da bi okunrin kan to wa lo na a ba lo na o ti ma na be to ni le po bayi ma wa ka ki o e da ti ma eru owo ni eyan o le so pe ni tan ko bo lowo won ma bere pe no get manu ko la fe ba soro emi na mo ni le epo kan no ka leyin ko la so get man so baba ode si wo mo fe ba soro ni ba n pe ti pe positive kankan e ti ma ti o joko ti kuli kuli bayi e na ko re se mo ti yan ba ti ya hun ke to ya hun si re eyan ada bi eru ole e ma juwe o awon yan ti n juwe o mo se wa si wa si ya ni o so olon ni alladina yunfiquna fi sarai wa dharra ikana fa wa monsoro lati bi jeta ara mi mo so lori radio na Dr. Adilani won wa ni Saudi by nisi won so won send kini kan lori Facebook yi pe ni dukun bi kan ni bi haram bayi ko bi kan won so be lo iropo lo bayi won lati bere awe o neni ti o ti n se torun bi fawon eyan eyan to le 1000 lojojumo ounje ti an ba gbe kale n Saudi pelu bi won ti so pe chicken rice pelu chicken mo pe rice pelu chicken ni Saudi ni nsin tori iman ti riyal n so mo bayi lati nu aji to lo sugbon sa pe riyal o ti wa 350 bayi o sumo so 1 riyal yo ti wo 350 so ka wa so pe yan package ounje ounje yan wo 20 riyal pelu bi en se so okay 25 riyal yes so 25 riyal yen te ba times e pelu owo wa pe e ja gbe lori 350 approximately 10000 naira eyan kan times yen won ni more than 1000 yen ni jan lojojumo lodo re o ya ke na bi 10 million naira e dey lati bere awe
to wa na 30 days be 1 billion to go any more than 1000 yen won dey show be bayi town yen ki se awon je gbegbe chicken ti won ba so pe chicken fun yen saudi o gba fun chicken o ni su da jaja ni o oro mon na na pa ko sele saudi o gbugba aya ina la laye ibule musrifin aya yen ko lo te yen ba wa maka ko si o wa force lati waste onje tori nti mo tuma re no tori emi hate king come and waste there's a living mo le buy jaba ina to lo kilo on tan le si ina pa ni olohun gan lo nko ni roni na pa onje to wa ko ni je tan mo wa waste onje ibiro lo ni yan fa didn't to ba le je ma waste resources o ti re to gbe nkan lori gas o tan le olohun bi o le re o waste idera nu sugar to nti be ba ti so yi ko si mu bi yan da to ba lo ohun o waste nkan o do je nu toro o le je tan bo fu ara re lo ra ngba ma gbe chicken fun o boya nitori pe ibi ta wa to ti wa wa awon ade etian lo fi to lo fi to boya nti ogbon tumo ya won mo ta ti se gugbe to ba ti bude bayi ni o su o se onde ale ama le je tan te ba fe han kan won ma koju si fun won ma ko bu e fo ngba ba dede melu na lo je o tun jade lo role o tun gba mi bo se ko si oro mo na na pa nu tori ngba ale so ke e ko sinu dosun e ka pa le ran la la bayi ni o di ju a Olorun eni re lo so keyan to wa ma na aduru owo lojo ojumo in tawon ri ni aso won o ai me yo lu te de olorun ko ni ma won dupe won ka le so pe okay asiko gbo lawon yan ma lo le lasiko aji gan won le okay awon ara dugo bayi won ka lo park trailer ka be e ka ri tani yan ko so ni pe la tansana fi solid aibum e ma gbagbe wonu adura yin o ko to kara ko sara trailer yen lo gugu di trailer yen e me to gugu en ti ba n gba be lo hotel won pada mo ha ounje fun ani lo fe won a park ka ki gugu ogun to wo hotel kaluku ti e sa si ko ramadan iru si ko ramadan to ba wa ni saudi o need ko ma so pe ki ma fi je sari ki ma fi sinu o ka le je pe run je ti en ba gbe wa sa ma lo na o ka ri ni won ti le na lo le bayi won na joko ma buga si nkan lo ni gugu nkan won ma ko wa e deti ni e tun pada pale mo e lo danu awon ti mo reti ke wa ka won pe thank you kini en wa oju re olodum alijana na la ran jo wa o wa friend tin bo yan ba o so pe e jo fe wa alijana kan na iro ofeni alijana e so fe o olona le dina yo fi kuna fi sarra wa darra wal elekeji wal kadhibina le ko e won ma be bi no me wal afina alillah se ko ni meji tinu ma bi won ma gbe mi mo se njo ma binu ma to ko e wo ti ma ti binu wallahi won ti ba mi ga ni ma vibrate ni lo ma bi lo ma gbe ke akilade awon kan be ti e ba ri binu won ro gbe fe gbe mo lu goju window ni se we ni ma be gbe mo lu goju window wala la ni ke ah ti lo te wa gbe ke wallahi aba mo mi kilade a pa e ku ba tabi ko ma fire isan lo gba o je ni ko fi o fi re ni kan ku ba re ẹni ka se lo wan do wan ru to ma si be ni ti kan kan oba inu te yan fi le koju adawo ju laye ni pe ma si be ni padawo obo ko ma si be ka adawo tori pe adawo yin o kun be njo kan sugbon ti runu ba da si ola ko le ma kun be ma laye laye o wan kari bonu won ara adawo ma kaluku ni ko se ti ola adawo ti e kaluku fun packaging ni nti won ro pe nse on to le ba so ti e fo wa sa lo o sakaba kabagidi oga oga ori tolorun se ba ni ko fun alalafia gbogbo n ta n se awon yen kan fu ora lowo bayi ijoko ta duko awon kan fu ora ba se ndidi awon kan fu ora oro ta n so awon kan fu ora ti e so wo die ndo kankan awon afa wa o ti mo so ti pe oboya bi 2005 abi 6 anka padi ni alaji wa amadu ti ami wọ́n lọ́ bá ní sàlékún dáadáa wọn ní bá ní wọ́n kà nínú mi lọ́wọ́ mú ni pé jájọ dé ìsìnkà ń fẹ́ lọ kí ẹnìkan ọmọ rẹ̀ jábọ́ látòrí ọ́fíṣẹ́ ìjọ náà mo sì gbà wẹ́ sún náà ìjọ tọ́ọ̀sẹ̀ ni làbá débẹ̀
njo na ni okojo ti mo ko wo emergency usage ba si nlo bayi apport ti mo ko goju si mo ri enikan ti an je itan re o tobi ju speaker yi lo mo goju pada bayi ma tun goju saka bi yi oju enikan oju yen ti yo jade bayi ni mo ko ju o wonu to to ba ase nkan wonu lo ba o wa yo jade bayi mo si ngban mo si ra yo pada leyin won bayi in dagbere fun mo ko pada leyin won oyi ti nko mi fun tori mi ri ogun kan ba ntemi mo ti nla mo wa lo sun si tabi emergency mo anale bayi so won wa wa mi ka kinu le ke omo ta won jo wada so ngba won ken ti won ki a jo dodo nti lo ki gan den mo sa nbo lo na ta won ki a Suleiman da won an kula mo wa bi yo won ko le mo wa le oyi ti nko mi ni oni si o ti gan kan mo nti mo ri nu le ni ara ba ti jo lo mo si yo asiko sinu to mo pe nti je to fi da agumes mo to ranti ke mo sinu tori nti mo sa ri pe ogbegbe wo bi ai ogboju wo bi ko se ri ibi ra ya ka ipi da yi lo wa to wa won ti sanawi bi ah lawon eyo eyan ran ti pe ohun le kankan waju olodun ope la be ni ma duke aso go lore ni ni olodun ni wal afina anin nas awon te man sa moduko ba won eyan eni to si o ohun si magbe si aye ti e lo iwo wa bi tunu tin bi o to ton le furu koko pe ni dari je ni kini kan o si ba fun mi ko si di ti ero mo won develop e je ruru aye en ba je lo niyan gboduko nbe mo laye ti e lo ma laye be en pe ko sa dawo gaga fun o bo ba ku kare be aye to ohun ti tori won se kini won ma e de ma wo a de hale mani o o ta niyan isi na won yo kara daru je ke e sorry epele adema debi won o debi manu gbele adema debi ti yara ni olon ni wal afina anin nas olon ni ohun ni fe awon musinun awon ni musinun al ihsan o na ni ibada oga pe yen je ni ire laye ni ko ma anta abudallaha ka annaka tara fa in lam takun tara fa innahu yarak anabi ti sore ni sa ihsan fa pe e ke ma ne yen je oni waare oni ko do lujosin o be pe aye yen ninu ta mu de be olorun ni mo si ni be awon olujosin o tin ba ni fe won aye ti mo pese le na ni fi an si o ijosin la gbe wo be o o di nkan bi merin to lo nkan be won o ehn alladhi walladhina ila ma'lu fa'ishatan aw qadakum anfusahum dhakarullah olorun lawon ti won ni aya won ma di janne alladhina idha fa'alu fa'ishatan awon to de pe ti an ba wu abaje kan abi an sabo si ara won olorun o so fun pe won o ni dese pe ti o wo be won ni dese ara o oni ti an ba sabo si abi an ba dese kan ti ba sabo si ara won ehn dhakarullah won sare ran ti olorun pada leyin ese yen fastaghfiru lidunubihim won wa sare toro aforite asinu ti o jeyan lai e to sa yen ni ke o ma se istighfar ko ma toro aforite odo olorun ehn olorun ni o si se to le saforite ese fun won ju ohun olorun lo ehn olorun ni won de ni du o pa lori ese je se pe kini taba de waju olorun a yen ju e olorun ni ti alere elobi alawo bo tun ma leri pe ma po olorun sun bi mi leri eyo ti gba a ti baba kan lo wa loju agbo ti so pe en ti oba nawo fun ko ni jeri omo ko ja bi oda ma nawo ba a jeri omo awon yen si ndide ko ndide o tan ti awon an to kata awon yen be le pe ma be jeri omo ro e olukun o mo se o ni Nigeria yi tawon yan ogbo won yan ogboro tawon di keke ye ah kiruwo wa nbe eh kiruwo wa nbe o gba gbo yen ma daru ah nlo ka wa nbi ni ka ka ti e ti agba sala sai luka kini ogbo gba na a wa loju agbo kan ore mi ni sin ka lo njo na afa abu ka ti a pele yawo lo ba ni ojo ba fe ro o wa ni olorun tojo ba ile ro oju ti o miwa atagun si tin fe awon eyan wa la ale tent mu si ni ekpo di tent so kojo si da ojo si tent o si ogbe dandanu ori e ti daru
ajara nke dana na ko ndi tent e jo ko to gbere ko to gbere ti jo ba pe mo ni ni ka ti o baje dakun gbogun ta wule nse ka mo flag den ni so e oro ni ka ti adi wa la o to ba e ni ka o gba ju iseju marun lo kabirani kabiru fe fe baba kabiru so yo nda mo fe fe ilu lo fun ma fun su ti gba kila lo ba tan ni ka ti so kini gbogun ku be be ri ti la se ni I'm not going to go. Mo si ma je ma invite nbe ah elomi o ni teni kan ba dide nbi ta si mi ko dide ka dele ko be ka won yo dide lo da gono ah ru asikun o wa fi consent je pe ora yo ku di ko to awo gara ko sa pa gbadan o jara nge dandan no wo na wa ri di ma ja ah man je be no tola ni kini be no tola sweet lo la o to jade bola la kula yo di yo di nkan Olorun ni wala mi sirru ala wa'alu wo ni duro pa lori ese won ko mo to pe ah won si ma awon gbere ara won si ma so ta awon baba won lona ti oda to yin ogboro ma gbo pe nigba ni kini kan se o la gbeja won si ni koja la yo si tan laye eso ntana bi pa ba se ko ara fi npa yan Qur'an e pa yan en ba bere fi gwa lu Qur'an Olorun o mu fun re ni ah oni se o lagbaja Allahu akbar ah awoli olo ne pa fe jana le won ni ma ja o si goku won ni re ba o si re ba ki mama je wo ne pa si baba yin se yan ri baba yin se yan ri won si je wo ne pa se o bugu se wa rufi ko te lo fi joba on je wo na o si lo na o le se wo be gbole de waju olo o je joba lo e tu wa npe ni wali yolo wali yolo a ma je gbese aha ala mi o se ru ala aha wa ru ya lamu ti won si mo ke ta won si oda ko to a do lori e elomi ni a se je labi ku awon ma dan lo ni aha ulaika jazaohum maghfiratun min rabbih titi de pari aya tori asiko o ku bi mo ya je ki mo fe pari ni 15 minutes to 1 bi idnilla kaliba gba ibere a gba ibere kankan to ba ti di 1 emi o sa di to bi 1 tori madu so akoko a fe be awon wo ni obirin alijanna a ti soro won ojo ori wo lati wa aljanna e ni di ki ma ko ti kini ma gbogbo ti mo nso e ri baake tori asiku ka so ni repete repete ojo ori wo la gbo wa aljanna a ti so awon o ma aljanna fun wa ai ma yaya lo lo fi royin o ma aljanna awon seta seta fi wo be sugba ta ba fe wa aljanna nga ojo ori wo la gbo be ojo ori wa 33 years la wa olohun da gbogbo kaluku pada 33 years a si ga ni ga na bi adam situna dhiro an 60 feet on la figa 60 ko ni si dan ko ara wa lali janna en do ba kuro ni wa lali janna oni ha etu mare ta ha ba be sawada oni eyan kuro ni wa lali janna o a sa etu mare ni pe ko se ni kan ti o wa lati gbogbo wa la ara e mu bi eyin konpu simani arugo ni wa lali janna etu mare na ni pe 33 years ba wa age ti won gbe anabi isa lo soke afa yin ni anabi isa o ni pada wa ma wala anabi isa n pada nbo aya to fe mu wa olorun ni iwa anabi ati ran we yesa ju re awa se won le to ni yawo to bi ma ara won oje sa ju le aya no da lori ru so ko mo ke majority carry the vote olodo ogoro na anabi olo in to ba po won o so san okay se yaya so ni yawo so bi ma abi kura ni o clear te wa ni
anabi isa ti wa yo ti faya wa ti bi ma won ma soro be ti an fun lorun so an de faya wa ti bi ma i jesu n pada bo se bi ya ya anabi ya ya ko faya o ko ma se ko si na to lorun na saaju anabi ka so ni sika ani gbogbo awa fatusi muslim community ta si program lodi se ogbo awa fatusi muslim community la wa bi ko si na ede ti o si ko si ninu ede ti o si ijile ede ni ati na won ojise saaju re o ta se won len to ni yawo to bi ma e wa ni eh si so pa na bi so ni yawo ko bi ma to da yin lo ru nu ati be be lo kini ta so de be na age anabi isa 33 years eni keke o si ni ni irun lara ba ti wali janna no so ba ti wonu age da gbo be nu iyen ba awon bi won ni o wa la ni janna awon afa je ko ya pe Olorun ti da awon omo ge leyin ju ege sibe to je wi pe kawa ibu ni l'olorun pe won wa kawa iba asiroba kini tuma kawa ib o ni asiko gba ti eji to mo obirin ma nwa to ba si se gunyan to se balaga eji yen ni gugu awon omo galije na wa kawa ibu no olorun wa ni atiroba jamu tribu tribu ni age mate ti ma so pe o wa tribu age mate mi ni olorun ni awon omo ge ti won se gunyan won wa la lijanna ta ti da be ati roba age kan an gugu won e ni ri omo 70 years omo 50 ke aro ma 30 kan rara o gugu won do wa ni bi age bi 16 years lo olorun ni awon omo anabi wa ni ti o ba le sele ki omo ge yo ka ninu omo ge alijanna ko yo du saye ile aye yi o ni sokun ma sallallahu alaihi wasallam anabi lo so be latara amale ti o jade lara re inu awe la wa ta ba ro yin omo gali kan na po elomi o fe ni le yawo re lo sugbon to ba le yawo lo ni sani o ba dana sari sari meji to ku yo ni owo je ni de omo omo aye ma omo alijanna loko so koda anabi ni sallallahu alaihi wasallam awon magi alijanna o ti won ti rin ti e gugu olugbagbo ododo ti o mu rogun ko mo lohun to do ti to lohun won ma n fi oro ran se lati inu ogba alijanna saye pe won ma so fun obirin taye ti n doko re lamu pe ko talakilla oni da fun o ah wan bi ki o to fi n da abulamu oko ti wa tawa ti n reti so mo po lo nkan fi sodo re fun gba die ni koni be ti o fi wa ba wa adu awon ete mo n gba lori oko n gba mi pe se bo ma yi re ni awon ta ma yi re andode so e ma da wa lamu mo o e ma ti jadu awon to wa na ogba e don to olohun o so eh an be won ni kọmọ da alamu ẹ ti ma da àwọn kan ma sọ pé ah ṣé ẹsìn á ń fún jẹjẹ yàbá yìí àwa ti pípẹ́ àwọn tẹ́lẹ̀ nínú nǹkan tó wà lálẹ́ náà nínú nǹkan tó wà bẹ́ẹ̀ ó ní àwọn ọmọ wẹ́rẹ́ tó lọ́n ti pèsè ilẹ̀ fún wa wùlìdáná mọ̀kànládùn àwọn ọmọ wẹ́rẹ́ tí èjì wọn ò ju ọmọ 14 years lọ kí làwọn eléyàn wà fún àwọn ni wọn mọ bá wa sí gbogbo nǹkan tá a fẹ́ ṣe lórí ibùsùn wa tá a bá wà àjókòó ni a fẹ́ ran wọn ṣe ọlọ́run dá wọn dà bẹ́ẹ̀ ló fi jẹ́ wípé a rí ẹ̀rí pé iná kò lè kún àlìjẹ́nà ò lè kún pẹ̀lú àwa tá a wà láyé ẹ máa gbọ́ iná ò lè kún àlìjẹ́nà ò lè kún kí ni òkun iná ẹsẹ̀ ọlọ́run gbogbo ẹni tó bá wọná pátá tí ẹ máa ti kún ọ̀dà àánú iná tọ́lọ́ bá ti ń béèrè pé só ti tó yóò máa béèrè sí pé sọ́sẹ́ kò ààyè sí tukú ọlọ́run nǹkan kò tí ì wọnú yìí bí ẹ ṣe ń kún ọ́n bẹ́ẹ̀ gbogbo àwọn aṣàgbọ́láde ọ̀yá ara ju nǹkan kan wọ́n ti kún ọ̀dà bẹ́ẹ̀ so ọ̀sùn gbé wọn nǹkan kan wọ́n ti kún ọ̀dà bẹ́ẹ̀ àìnà tuntun ń béèrè sí pé alimi masi ṣé ó tukú
ko ye se kan kan le ma o fi pe ko si bi gbogbo to ni tin do lori ni pe e da kun gbogbo aye inu bo lona o ko asi inu bo leyin bo ko gboda ta re si inu bo leyin bo ko gboda ta aye si kai inu bo ni anji inu bo ni ko gbo bi fi eni re si ti number ti en fa ti o si pa ko mara won se bi 1 2 3 dori ikini na ni won de en fa eni ko le gba number meji 1 2 3 dori 9 oni won de change gbo number yen ko de pa ko mara won gbo ko to si ko de ba fe remote gbo ko to si ko lati do to ti ni phone ti wa la kan ba sele ti ma fe trace won trace won gbe de ti jade won o de ma gbo ara re oba to fi la ka en sori yan wa bere ke mo wo gogo kini si gbo ko ra oro to nso ti an bo kale facebook ye wa duro oro ti kale se bori phone yi na to ke ta ba formal ta gun gbo e ulubulu ba ni oku bo lo si je oba to fi sori yan la sara wa bere ke bo ni oku gba aye si ko le ko layo do lo n pe sile be na la de lo ni ko kini ngba to ina ba wa n pariwo olohun wa ni a ko se ku nkankan ma kosi nkankan ta ku be won ti ku gbogbo nkan ta won eyan josefu laye won ti ku dana olohun ni inna kun wa mata buduna min dunillahi asafu ja annama antum la hawariduna ateyin onu sotu lambia ateyin o ati gbogbo ten josin fun igi ten josin fun yen ten josin fun won ko gbe papo sinu na e do na papo kaluko ma ro lon re pe iwo to bogun laye so ti ri ogun na jona lowo e erin won ma fi te orun won ma fi te won ti ko gbe da be oku ta won bo laye won ti ko gbe esu awele won ti gbe be oge badan won ti sindi olumaro kini kan kan ke tawon eyan ba bo gba gbe tu ko omi na ti wa nbe eyan losun omi gbona ni oda yo ama ko ama dalu yo so ama ke ko si nkan bi lema olorun wa ni nto se fun ni yo wa na ese re be sinu na inu ama ni cut cut ya rob hey olorun ara o bi eleyan ko bi igba ti agbalagba nna ma enikan nna ma agbalagba ni file o wa eje na agbalagba bo be ko ya ma na mi ma na mi ma ituma re no bi ti mo ni se uwere ti mo so hadith tori nu to ni olorun na o wo na mo lo ko ti wa inu o leku alijana na o wa leku awon afa ni gbogbo awon ta wa alijana akere ti n tolorun pese ile ki wa ni o mu be kun ko si da kile o wa ngo ko le oro lo oko le iwo oko le bi four flag iwo kan yawo kan o ma meji oba to dali je na ga o fe ko full up o fe ki al je na ga ko full up to wa ni yawo kan o ma meji e wa zero dododo so e wa ngole an kan ngole le an jade e ya jade nu le yin ka won kero ba won yen ko team ti pe ah so olorun go si ba olorun ni awon eyan yo le fill up bi oda ogbon tin nkan tin se ni olorun da awon mo were mi oda awon obe mi be lo je yi pe awon obe taye obi ni o poju la lije na obi na ni o poju nu na obi taye ta jo nse ba dai ti won wa nu alije na won kere sugbon olorun ti da awon obi mi be ni o je ki population obi o po sugbon nu na won odo bi mi kankan be obi aye ni o poju nu na bo si wa sira won nu alijana ta nso yi o nje wo la je nbe aso wo la wo olorun lo nti bi se aso aso ara hariri wa libasuhum fiha harir awon computer fi ma mu mi olorun ni bi akuwade ko wa kini kan mi fi dotin godi godi ati sliver to le lolorun bi so pe e godo look up good laye awon ti o ma ba la ilaha illallah omi wo la mu nbe e ri pe to lo ma be so ralje na yo so yi pe jannatin tajri min tahti al anhar olorun ni awon aljanna to je pe awon akere mado kan so koja la bere awon akere mado yen omi ta fe mu mi omi merin ni akoko oni oti al khamr oti yen wa ni ableb na bas radiyallahu anhu oni oti talijanna oti taye ni nkan merin la ko de simbi talijanna asakru ke yan ma hurira on ben bi to ti taye ko simbi talijanna ele keji ona ni alibaulu
bo ba ti mo ti ti taye itode e jo ma ta ti ya yo ma si pipe le ni ya ya ndan kan le lonu o ti to un po mu mu ju be lo ko si to o ni diabetes eleketa ona ni alqaiu bawo ye ba mo ti taye debi kan a ma bi no dale o ni mo ti de yara mi oju ko ta lo wa o ba ngbe fo mo yo sunu ore lenu afa ni wa turil khamrata in kunta fata wa turil khamrata tafata kaifa yasa fi kulli man aqra kaifa yasa fi kulli man aqra oni wa turil khamrata pa oti du le in kunta fata to ba jo mo lu abi kaifa yes abi ju lo ni mani akol bo ni o si ma rin bi iwere to lo ni la kai eh ya to ti mu je na sala ya jo ah jo o ti nbe nbe oyin o wa nbe unu omi ta mu la lije nanu bakan na omi to pure o wa nbe bakan na laban ati wara ni o ki awon nkan ta ma mu ninu alijanna run bo wa kaifa sa'at aljanna qul aljanna yasi wa fa adithi ka wa tanabi so yipe awon 70,000 kan won wa aljanna bi ghairi hisabin wala adab mu ni se siru se mu si ne jeya ino won leni ti ba logo talari oba ya opo tanabi ka se wa ri bi ti mo fe lo ni pe gbogbo 70,000 ti en ba fe wole anabi ni yom si ko ba do hun ba do won fara won lo bayi enikan o ni gbese saju enikan won wole papo le kan na wa loju ona kan na wa ma dhannukum bi sa'ati aljanna ki le fe ro pelu fe enu ona aljanna koda ri waya hadisi kan gbe waye pe o didin tirakun mi to ba le sare abesi to ba le sare to ba le ririn 40 years oni sa'a aljanna mi jo ma ta kula kai re ati so fun o pe en tin soro ki seda adeda ni eda ni o le sese be bani jana se fenu te yan ba ti wa wo be bi yan ba ti dese wole ko jade ma nti afi n pe ni darul khuldin ye ibe le yan ma gbe lo gbere sugbon ore kan to wa nbe to ju aljanna lo o na le ruyatullah ki yan rolo en to ba wo na aljanna ni oro lo en ma ti o ko wo lo aljanna na o ti o ko enta ti si ko rolo sugbon a ma ri jura wa lo bi se olori wa ba ti wa gbogbo en to ba wa ni firdaus capital aljanna no anabi ni te ba fe be lo firdaus tori pe ati be ni won ti fa gbogbo nkan aljanna yoku wa ya ke capital no anabi ni okere ni arusu olohun wa gbogbo en to ba ni firdaus ba ti won oke bayi ni o ma ro lo ko si n to dun mayan nu to keke yin ori oba to da yan bayi oba to pase fun alati ijo yi ki yin o foju kan bayi ki e wo dunun ti o wa fun yan ki yin o ro lo e wo en to ko rin gba kan ti ta anabi lo fi ko rin o orin ta na gbe ju ba pe ta ba ri muhammad ki la o ti se ijo la o ma jo ayo la o ma yo ijo la o ma jo ayo la o ma yo nigba ta ba ri muhammad wa se ran ti orin o ki se yin keke ki mo ba wi o awon baba ti ran ti re ni o ya wa ika mo gbe ju ba ni mo ma si ko okunrin kan to ko ara osun ni alaji eyin mosu nomi ba foju kanabi ti le o ti se ijo la o ma jo ayo la o ma yo ijo la o ma jo ayo la o ma yo nigba ta gbogbo eyan mo ndomi e le mayan sulumi lo ni male
elesin si la mu ki se male eni ba pe la fi ya ki se male eni ba pe musulumi lo ni male oke u ko beri alai maka wo lulu si gba na o wo o lulu si o en to ni orin gangan no to ti bayi so onu se lawo ko si lu be orin e wora bi o ma ba yen tere ani jomo wora so kini mo ba oke in ta so ni pe baba foju kanabi kila o ti se ijo la o ma jo ta ko owo pe sanabi re ina so ka to wa so polo te ba ni tunubu npo ni bi awon eyan o ti de le latale oko la pe enkin ti e riri laye mi le kan ke so ni lef a de ti riri lori tv a ti riri le okay ini abati wa jade ilale amami baba ni se ati bo mo won se ri ngba na nu iwaju la o ma so baba yen ya korin ma risalina kaya muhammad ila ramatan lele alamina ma risalina kaya muhammad ila ramatan lele alamina Muhammadu leni tolorora lala anu fun gogo agbaye gogo iba toju ma batima a o ma yin na so enti oni man anfaqa zawjani fi sabilillah en ban nan kan awon kan si hadith yen gboye na ma nan to ba ni yawo meji to ku ma lowo ah mama so ku so anabi sawojun to to iyawo ni sugba in to ba loju eji iru kan na meji la ma npe ni sawoju anabi ne to ba na nkan meji for long to ba na nkan meji for long ni to ba npe o fe na o sugba na to long o wa 500 meji la pere ke 500 meji 1000 fe na o wa joje meji 1 nkan to fe na ko joje yo ko joje meji 1000 lo fe na o mu meji 200 lo fe na o joje 200 meji anabi len to ba tin kan meji si waju fo lohun olohun ni ah ore lo se to ba di jo pe re kama won wa ko jade pe ko gbe enu ona so da ko wole so okay to re na lawon ile to fi ha da bi meji meji ana fe anfa koza o je ni fi se bi na so anabi ni en to ba yan yon be o gbe to gba o en to ba yan yon bi ororun ibi ona ona ni gba wole en ba yan bi oro awe to le gba romodo tun gba won tatawa ibi ona ona ire igbe o fi han pe enu ona si olore ko kan teyan ba yan yo ina lo le ronare abakri wa ni ah oda na en to ba yan yon bi ogbo si olore nko enu ona wo ni o pe anabi ni gbogbo enu ona ni o ma ja si pe wa gboro mi wole tawe wole ah anabi wa ni koda mo ran kan gbogbo enu ona ni o ma po abakri tori gbogbo ona ni lo ti yan yo gbogbo enu ona ni o ma ja so abakri ni o si nu koto pe lanabi gbogbo enu ona ni o ma ja so pe tirun oyan yo sahara oyan yo awe oyan yo owo nina oyan yo gbogbo e oyan yo gbogbo enu o ma ja so iyen na ma o ke ewo ni gba wole na ewo lo daju gate ile ah ile to daju ile lo aliten na jura won lo won je lanabi gan kan lo wa nbe eh anabi ge won ni felix nola lo wa nbe ki si awe anabi e sa fi yan le alijanna wa jura won lo e ma ro ke ba kan la se ri alijanna o daroja ti alijanna o in talk le ko tani pe gbogbo agbegbe to wa la alijanna iye aya alqurani to wa ni gbogbo yara kan ni kokan ni lebu kokan lo bi je pe anabi ni ti e ra ko ta an ke ja farabale te yan ba wa alijanna gbogbo to wa alijanna ati wole ati wole ati wa nu ogba already won wa ni oya kaluku ma ka qurani ka ma kunta turatilu fi dunya gege bo si ma nkalaye tori lo ni yi fa inna manzilataka inda ayatin takrauha so ori lefu to wa na aljanna o ti ti oko wole no le jade ma ori aya to ba duo si ibe ni lefu re o fi pe aljanna o ni lefu kokan pelu aya alqurani kokan elomi o wa ni lefu 7 abi level okay sabu masanis meje ni fatia
won ni kulo hanu qurani o ni mahafatia oyaka alhamdulillah rabbil alamin arrahman arrahim level 2 malik yawmiddin o kadile wala dolina bo se nka ni o ma lo kisi daraja kokan igbadun re si yato sira won odo ni level 7 won ni se mi wa le ah o ni je wona o kulifu wala ko kulifu wala ko se tin je kulifu se ko si mi ma o ni ko si mi ma level 7 lo wa nti o e ba kasuatul bakora 200 kini kata ya re je 6000 in lower so be yan ba se wa se olore si na ni gbadu ti o ma wa ba ani oja ta na nu adje na aloja so gbogbo e lo wa so sugbon tori asiko so ko ran bali ko la ko se wa lo ma adje na ko ma se wa lo ma na ko wala ga ko so re ko wala gbulu la ilaha illallah subhanaka walhamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk
Ọlọ́run sá fún àwọn èèyàn láàká lórí sísí. Ọ̀rọ̀ Mùsùlùmí náà ni wọ́n ń sọ pé ẹni tí Mùsùlùmí méjì wọ́n ọmọ ìyá rẹ̀ méjì torí pé ìjọ ọmọ ìyá ìsìláàmù lágbára pé àwọn méjèèjì yìí ẹ rí i pé wọn aláwọn méjèèjì ni wọ́n sọ pé ẹ má ti fún ọ ní sí olóore wọn ẹ bá wọn kó pamọ́ kẹfẹ́rẹ́ òwúlẹ̀ ní sí olóore kankan tẹ́lẹ̀ Mùsùlùmí náà wọ́n ń sọ bẹ́ẹ̀ àtà yẹ̀sítọ́lẹ̀ ha títí wọ́n fi lọ tún àárín ara wọn sí wàláàlà. Wọ́n ní ṣé ìyẹn lè ní ìpẹ́ tútù ṣe tàyá mọ́ àti pé tómìnira fẹ́ ka lùkùn án sí lẹ́mẹ́ni kó borí. Náà ìpẹ́ tútù alimuhin ìpẹ́ ní ìpẹ́ ń jẹ́ so kò bá jẹ ẹ tútù tó wá sí kéèyàn fẹ́ ká mọ̀ jẹ ṣùgbọ́n ọ̀rọ̀ tàyá mọ́ àgbọ̀wọ́ lílẹ̀ báyìí bá a ti máa ṣe tàyá mọ́ mọ̀ náà àgbọ̀wọ́ wa lílẹ̀ ó lè jókòó náà la fẹ́ lò àgbọ̀ méjèèjì ní lórí a sì gbọ̀n náà a sì ra ojú wa a sì fi ra ọwọ́ débi ọrùn ọwọ́ ọ̀tá òkè iṣẹ́ méjì o so kọ́sà ti jẹ́ yípẹ̀ àbókúta àbí lórí ilẹ̀ báyìí kò bá jẹ́ pé kókó wà lórí ilẹ̀ ń gbọ́ wọlé bá bẹ́ẹ̀ láti lè fi ṣe wàláhù tààlà àlà kí wọ́n tó wá bèrè sí. Gbèsè yẹn ó borí. Òkè tí màá fẹ́ ka Al-Qur'an tó fẹ́ tilà wà tó ọ̀dà kì í ṣe ẹ kókó lọ gbọ yóò kì í ṣe yípe mọ̀lẹ́ká láàánú ẹ kò ní wọbi tó fi ń wà ẹ tó bá ti sí nílẹ̀ kó bí wọn máa sí nílẹ̀ káàkiri ìgboro kọ́ máa síra lẹ̀ elépè ni èpè ń bẹ lórí rẹ̀ kọ́ máa sírun rẹ̀ lẹ̀ kọ́ máa síra lẹ̀ so èpè níyàn so èpè ọlọ́run nígbà but nínú ilé tó wà tó ti yé báyìí tó o bá fẹ́ ṣèjọsìn ọ̀dà kọ́ ọkọ́ fa orí rẹ̀ ṣùgbọ́n tó bá ń tìlà Qur'an ni o lè má kọ́ fa orí yìí ò dìtàmí ẹni tì kò túmọ̀ sí pé wọn ò ní kọ́ ládàálẹ̀ fọ ọ̀sẹ́lì kankan tó mọ̀ náà pé ṣùgbọ́n pé à mo ti ẹ̀fẹ̀ wà wọn ju ọlọ́run mi pẹ̀lú àyàtọ̀ da ọ̀tá ṣùgbọ́n pé o sì nílẹ̀ àbí ẹni ọkọ̀ abẹ́ kírun ni lọ borí o wọ́n ti ní irun obìn mọ̀lẹ́kẹ́ èrí irọ́ ní ìyún irọ́ wáyé tì ní o kò sì ti ń jẹ́ bẹ́tẹ́ bọ́ wà nílé ẹ má borí gbogbo àwọn aṣọ táwọn ọmọ burúkú ń wọ̀ ẹ̀yin náà ẹ̀ máa wọ̀nú yàrá ẹ̀ máa wọ̀nú pálọ̀ ọkọ̀ yín so ìta wọn ní kí èèyàn má ti wọ̀ aṣọ wèrè táwọn máa ń wọ̀ èèyàn lè wọ̀ nínú ilé o lè wà bẹ́ẹ̀ kò kódà o lè gbé Qur'an rẹ kọ wà lórí bẹ́ẹ̀rì kọ́ máa tìlà wà so ṣùgbọ́n tó bá fẹ́ ṣàdúrà múra dáadáa kọ́ wà níwájú Ọlọ́run pẹ̀lú àyíká tó dáa sọ Ọlọ́run tó dáa lánàá. Náà jù sọ́kùn lọ́kà ẹgbọ́n tí mo ní mo tẹ̀ láìkí ẹ̀yà ètò èèyàn máa ń kúrẹ̀ pápọ̀ ń bí dáadáa ni o. Ok. Okay. Oh yeah, I didn't grab a book. Akọ̀kọ́ ta bá ń ro a ní ẹ bá ti wọnú àlìjẹ́nà kò lè jáde ọgbà àlìjẹ́nà ó tóbi so ọgbà àlìjẹ́nà tóbi dìpàtmẹ́ntì kálukú ń bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni ta bá ti wọ àjọ sí lálìjẹ́nà kan náà inú àlìjẹ́nà sì ni èyí ìbànú jẹ́ nígbà tó ọba róore ẹnì kejì débi pé yọ́gbọ̀n nu jẹ́ tó ọba wáyàn lọ lé torí pé plasma ti ẹ̀wà nù pálọ̀ rẹ̀ kọmọ sí lọ́dọ̀ tèmi àsìpé ntí ẹ̀ gbádùn inú fi jẹ́ pé àní máa rú gbádùn tẹ́ni kejì ń gbá mo rò pé ọmọ yẹn kí n rí ọba lọ́ya o àwọn náà máa rù bọ́lọ́n ti máa ṣe nù kálukú níbi tá a ti pàdé àwọn àfà wọn ní ọjà ẹwà a tún ní ọjà ẹwà nínú àlìjẹ náà so kálukú níbi tí ó ti pàdé nínú ọgbà yẹn náà bígbà tí ẹ wà nù ẹsítéètì ni àwọn ibi tí ẹ ti ṣeré wà simipúlù wà everything wà ẹ lọ bẹ
e pade kaluko do soro e tujo kira e tun neti so kaluko tujo pada saye re ki se pa jade ta nso ni ke inu nti en pe la ni generally mo ko ti ye ba ni se obin taye tun atoko e ba jo wa ni jena o na ni oje ko si nti nje iya ni tuti ba inu awon iyawo re na ni oje won o ni fe lomi tuti ba won o ni fe lomi so ko wa ku ina ti won ba jo mo so pe ti won ba jo wa ni jena mo ti gbe si ba ti ma ti jo wa ni jena sugbon oko wa ku iyawo so pe ohun ofe loko ma gege bi umu darda sisi fun abu darda so oda umu darda lo ju pe abu darda pe eni re ni o ma le jena si ni kini si ma da lo ju okan re o bale pe eni ti mo ba deal yi ke se en tin fi ran ra re number 1 e keji ni pe ke so ko lebo ticket ali jena gangan so umu darda wa ni ngbati se mo awi akoloko nu si ni o wa ni miss luka la yurod iru re koloko nu so bi ta so pe yun ni gba ah sugbon kan kan ni komilu ninu mo ti nani ke iyawo abu darda na mo fe je ti ma le ti pe won ni se to ba da le kama eni to be ni bo wa lodo re last ina ni idajo ti won o gbe fun a jo wa ti jo wa ni wa ma abu darda mo si to fe bo si to ko mi laye mo gba ti e mo to ko jo ko mi la le jena na to re ni o je fe ri mari ma ma wi ya wa ni to ba ti ma wi pe o ni se ku se ka tun ko sa buru so idinu awon obi to ba ba wa le jena awon na la jo wa nbe awon na la fe won so en to ko re ba lo nu na won wa abu mi fun so ohun wo no nenu en ti awo re ba si lo yawo le wu le wa nbe tele tele koda awon se olori kan be to je pe mo sa mo la le jena ko so yawo kan so ko so yawo kan so won ko fun yan bi se olori yan ba si po si ni ke si re yan be so ko so ro pe la gboje di oko le a ko so ro pe yan la gboje di be na ibere baba ni pe eni ti ojogun to je ke ogun babe yan se ri nto lo ma ti pe ni wo ke yan ma fi ran mu islam ni tesin o ba ti pa yin po gbogbo to fe gba loju aye obi re on tete gba ko to ku daddy fun mi jeep yi tori pe christian ni gba won leto ati gba loju aye re bo ni le yin to wa ni kini ka e so pe bo mi ke se agreement a ba si ko le o bo to ba ile gbajude gba e mo mu nkankan ninu dukia re e lo fun awon elesin se ri ka taye yan ju e olorun ti taye yan ju e mo jogo e e le jogo e e si tin se eni won je e jo won jori e laye tori pe lani kiyama won jo nlo bi kana ni so wo si be lo bi ti olo kilo wa be je si ke yan gboju ko nbe ni wallahu ta'ala na alhamdulillah rabbil alamin tamam tanani o